kú dédé àsìkò yìí. Ìròyìn yàjóyàjó ni mo mú wá sí etí gbọ̀nyìn láti ilé-iṣẹ́ jígí alára ìkànnì kẹrìnlélógún tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ààrẹ Tinubu fẹ́ pààrọ̀ àwọn mínísítà rẹ̀ kan o. Ààrẹ orílẹ̀-èdè yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ti ní àsìkò ti tó fóun láti pààrọ̀ àwọn kan nínú àwọn èèyàn tó ń bá òun ṣiṣẹ́. Ààrẹ sọ̀rọ̀ yìí di mímọ̀ nípasẹ̀ olùdámọ̀ràn pàtàkì lórí ìròyìn rẹ̀, Báyọ̀ Ọ̀nànúgà, níbi ìpàdé oníròyìn tí wọ́n ṣe lọ́jọ́ Wednesday, ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún yìí, ìjọba Àbújá. Lásìkò náà ni Tinubu rọ àwọn mínísítà rẹ̀ láti má ṣe máa tijú tó bá di ọ̀rọ̀ oníròyìn láti fọ̀rọ̀wérọ̀ iṣẹ́ wọn. Ó ní kí gbogbo àwọn mínísítà nílé-iṣẹ́ ìjọba kọ̀ọ̀kan máa polongo iṣẹ́ tí wọ́n ń ṣe nítorí bí wọ́n ṣe ń ṣiṣẹ́ tó àwọn ọmọ Nàìjíríà kò mọ̀. Ó ní ààrẹ ti fi èròǹgbà rẹ̀ hàn láti ṣe àtúntò àwọn tó ń bá ṣiṣẹ́. Mi ò mọ̀ bóyá ṣáájú ọjọ́ àjọyọ̀ òmìnira ilẹ̀ wa tí yóò wáyé lọ́jọ́ 1 oṣù kẹwàá ni. Àmọ́ mo mọ̀ pé yóò ṣe nǹkan tí mo máa sọ nìyí. Àmọ́ wọn kò tíì fún wa ní gbèdéke ìgbà tí yóò wáyé. Nígbà tó ń sọ àwọn iṣẹ́ ribiribi tí ààrẹ ti gbé ṣe, ó ní ààrẹ ti pàṣẹ fún gbogbo àwọn mínísítà rẹ̀ níbi ìpàdé tí wọ́n ṣe kẹ́yìn pé kí wọ́n jáde sígboro láti máa fohùn rere àwọn iṣẹ́ tí ìjọba rẹ̀ ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n máa ń tijú tó bá di ọ̀rọ̀ oníròyìn dé. Kí wọ́n jáde sí orí tẹlifíṣàn tàbí orí rédíò láti jẹ́ kí aráàlú mọ̀ nípa gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Nítorí ohun tí ọ̀pọ̀lọpọ̀ aráàlú ń rò ní wípé ìjọba yìí kò ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ sì rèé, ìjọba ń ṣe gudugudu méje òun ti àyà mẹ́fà. Ọ̀nànúgà ní ó kù sí mínísítà kọ̀ọ̀kan lọ́wọ́ láti máa polongo àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe nílé iṣẹ́ wọn. Ó ní kí wọ́n jáde gẹ́gẹ́ bí ààrẹ ti ṣe sọ o. Káwọn èèyàn lè mọ̀ pé ìjọba kò fìgbà kankan dáwọ́ iṣẹ́ dúró. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí. Ẹ máa bá wa subscribe sí ìkànnì jígí alára ìkànnì kẹrìnlélógún tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ tèmi ni Afọláṣadé Abbas láti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ ṣé púpọ̀. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì jígí alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì jígí alára. Ìkànnì jígí alára. Jígí alára. Jígí alára. Jígí alára. Ìkànnì jígí alára kẹrìnlélógún, bàbá gbogbo.